àìgbọ́fá là ń wòkè ifá kan ò sí ní párá. Nínú òwe Yorùbá yìí, kí ni Yorùbá ń pè ní párá? Láyé àtijọ́ táwọn bàbá wa bá kọ́lé tán, ní abẹ́ òrùlé tí wọ́n bá ti ṣe àjà, torí òrùlé wà, àjà wà, pàápàá níbi ẹnu ọ̀nà wọ́n máa ń ṣe ibì kan tó jẹ́ pé wọ́n máa ń fi nǹkan pamọ́ sí. Kò ní ṣe lórí àjà, wọ́n máa ń ṣe bẹ̀ yẹn, wọ́n máa tẹ́ bí pẹpẹ sí abẹ́ àjà. Ibẹ̀ yẹn wọ́n máa ń fi àwọn nǹkan pamọ́ sí, tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ gbá nǹkan tí wọ́n fẹ́ kí àwọn èèyàn máa fọwọ́ kàn ní gbogbo ìgbà, àti kọ́kàn máa fọwọ́ kàn ṣá, àbáwọn nǹkan tó fẹ́ fi pamọ́, orí ibẹ̀ yẹn máa fi sí. Èyí ibẹ̀ yẹn ni wọ́n ń pè ní párá. Òun ló jẹ́ pé tí wọ́n bá ń wá nǹkan tí wọ́n ò bá rí, wọ́n á ní lọ́wọ́ rí párá. Ibẹ̀ yẹn wọ́n lè nàgà, kan fọwọ́, kan nawọ́ sí, kan mú, àbí kan yọjú síbẹ̀, kan wò nǹkan, kan mú nǹkan tó fẹ́ mú bẹ̀. Ibẹ̀ yẹn ni Yorùbá ń pè ní párá. Tí wọ́n bá ti kọ́lé tán, tí wọ́n ṣe òrùlé, wọ́n wá ṣe àjà yẹn ní ceiling. Ṣùgbọ́n níbi abẹ́ àjà yìí wọ́n máa ṣe bí pẹpẹ kékeré kan mọ́ ara ògiri. Ibẹ̀ yẹn ni párá. Yorùbá ń pè ní párá. Wọ́n wọ́n máa ń sọ pé àìgbọ́fá là ń wòkè ifá kan ò sí ní párá. Nǹkan tí ò bá yéèyàn kí wọ́n sọ pé àkíní yìí kò yé mi o. Bí tí wọ́n fi máa fi ọgbọ́n wò pé kíní yìí báwo ni kíní ẹ̀, kí wọ́n fẹ́ máa lo ọgbọ́n àrékérekè. Yorùbá máa ń sọ pé àìgbọ́fá là ń wòkè ifá kan ò sí ní párá. Ṣóyé.